kọjú sí mi ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí kan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúgbèdè. Màmá ríro màmá ṣẹyẹ atọ́pinpin irọ́ la mú ìwọ kọ́ lèmi èmi kọ́ ni ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá ṣe báyé nìyẹn Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó ẹ̀wà kọ́gbọ́n. Ó kọjú sí mi ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ayé yìí gan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúgbèdè. Ajá ti ń gbó ajá ti ń pẹ́ eyín ẹ̀ ti ń ká ọmọ ewúrẹ́ ti ń gùn ya ẹ̀ má ṣe kò tọ̀ lọ́ba kò tọ̀ òwe nìyẹn ṣáàtìdì yẹn mú àìsàn rẹ̀ sinimá kan gbòógì ó wà tún ló yá. Ó kọjú sí mi ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí kan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòógì ó làtúgbèdè. Great terror squad. Great. Well, I'm sorry for calling this a impromptu meeting. I want you all to know fire alarms like this cannot be avoided. Well, one of our leaders in the parliament, name withheld based on security reasons, has actually given us the task of assassinating the speaker. An initial payment of 10 million naira made this morning, with the promise to actually get back to us with the balance once we conclude this tax. And you, I know you like money. And I'm actually assuring you as your couple that once we complete this operation, you will get your balance, okay? This motion is already on course, so there's nothing stopping us. Together we shall strive to achieve our common goal. Great terror squad. Great. Artus, for any reason, I won't allow you to spoil my reputation in this country. What exactly do you want to become? Artus, your Vice Chancellor called yesterday night and said a lot about you. Artus, can't you think positively for crying out loud? Huh? My dear, you need to put your dad into consideration when you want to make your decisions. Because the Vice Chancellor called and Ufejo is so bitterly. In fact, annoyingly, also we will lead the most terrible and deadly cops in school. We have been named in this family. It is exactly the same thing they did in UK that made the United Kingdom government to send you back home. Have you forgotten that you were deported unceremoniously? Artus! Well, actually, I'm not interested in officers. Yes, I'm interested. First of all, that this is my life we're talking about.
don't need anybody to start lecturing me on what I have to do, how to run or live my life. That's not how. That's not possible. Okay? And secondly, Dad, there's nothing anybody can do about it. Too bad. Dad, I repeat, no one, Dad, just try anything about my life. I do what I want to do. I go to where I want to go to. Whatever I feel like doing, I do it, Dad. Very good deals, Dad. Artus! We really have to take it easy on him. There is nothing to take easy here, my dear. Can't you see? It is clear enough that the boy is already taking cocaine. Oh, no. Forget about it. Now I know it's one of my responsibilities and I have to start doing it right away. We believe they will sing or something. Okay. Now you know what? Go in and start praying. Man of Badrai, go in. Go in. Ha. Wow. I am in a big mess. What exactly can I do to this? Daddy, how are you? Believe me, I really don't know what else to do about this boy. Artus again? It's getting out of hand. I think about him every time. But I have an idea. What is it? I'm just thinking loud here. Or maybe we should just lure him into joining the military. Military? What happened to his school? Now that he has managed to get to the final stage. Yes. We'll allow him to graduate. In fact, added advantage going for Toba graduate, Toba join military. I am very sure I hold a very big post in there. Aside that, I am very sure the military might reshaping it. Otuma funny better. I mean, it's just a suggestion here. Military are shaping. I think so too. Well, let's see how that goes. Jeba wo mo lokan mi o balẹ̀ ìrònú ti pọ̀ jù. Oh my God. You really know. Yes, I don't want to. Sorry about that. Okay, but in bá dẹ̀ fẹ́ jẹun, jẹ́ kó jẹ́ light food. Bóyá ògì àti mọ́ínmọ́ín. Okay. Manage that. No wonder that freedom can was you still. Èmi náà rò bẹ́ẹ̀. This guy is rich. Bobo ní owó. Oni, abájọ. A kò máa pariwo Artus lójoojúmọ́. Kò ní jẹ́ ká fetí gbọ́hùn.
I should go to Bokene. Bokene. Bye. We'll look at Hello, babes. Hi. Hope you're having fun. Sure. Okay. Artus is coming, okay? Join her, right? Thanks. Yeah. Origin tí bọ́bọ́ yẹn fi sọ́rùn rẹ̀ mi. Ó dàbí kí n jàgbà lọ́rùn yìí. Hello, ladies. Hope you guys are enjoying yourself. I'm not going to take time. I'm going to shake all, okay? Yeah. Anyway, welcome to my humble abode. Humble? Oh, I wish I can have this. Well, all of that is munje. Because really, I have never had to work for anything ever in my life. Well, that's a story for another day. So, Cliff, you ready? It's a bono. Frida ló jẹ́ ká wá síbí báyìí. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní àná ló explain fún wa. We just came here to plead. They think what to realize our mistakes, so what they promising for money shebem. I'm not angry. Freda Oshami, I just wanted her to know her space. Come on, here, couldn't do sibe at all. I mean, look at me. I belong to everybody, yet no one. Eti Madalo. Daniel Femingwa, the only son of the special advisor to the Minister of Education. I'm flattered. Anyway, Jackie, I'd be Freda Sebeko. Yeah, what about, say, you girls come back to see me later individually? Oh, that's good. No problem. Are you sure it's okay? In that case, I'd like to see you tomorrow. And you the day after. Yeah, it's okay. I'm drinking. Fred! Sir! Bro. Still. Bro. So I'll see you tomorrow. Lizzie, yeah. You know I called him. Only to have a name Midland Hotel, Lale. I called him too. Kí ló sọ ǹgbà tó pè? Àwọn kan ló pick ẹ wọ́n ní kí n pè later pé busy. And ìgbà tèmi dẹ̀ tú later pé ó ring títí kò pick ẹ. Bí ó lè busy lóòótọ́. Bóyá kò continue láti máa pè àbí kí ló feel. Tí tó mú mi ni. As in, I just want to have a night with him. You know, kí n gbé baby ẹ̀ ṣeré, kí n bá ṣeré, and that's all. Lizzie, Mario ni wọ́n ni. Àbí bẹ́ẹ̀ ni fẹ́ kú sí. Ìwọ tó ní kòkò wá tán nǹkan rò just once. Wọ́n fẹ́ kú síbẹ̀. John torí Ọlọ́run kí wọ́n ní kí Frida ṣe. Wo? Anything tó bá fẹ́ ṣe ni kó ṣe. Whatever, you're a fool. Lórí ọ̀rọ̀ yà bí nǹkan mi. Ìwọ ló mọ̀. Òde òṣì. Kò gbèsè rí ẹ̀ kó fún mọ́ ẹ̀yìn. Ìwọ ló mọ̀ jàre. Tó bá wọn ẹni tó sọ. Aláàtì. You're a fool. Get out. Gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe mo sọ. Get out. Artus, put yourself in the position of your father. Supposing you are the special advisor to the Minister of Education of this country, and your son is behaving the way you've been behaving.
or acting the way you were acting, what would you do? Look, my dear, don't let's hide behind the straw. Everyone in this school knows the kind of person you are. The lecturers, your colleagues, they all know the kind of person you are. What is wrong with you? In fact, I'm not going to talk too much. I'm going to make a decree and I'm commanding you to abolish every act of cultism in the school. I'm not going to condone any nonsense in the school anymore. Do we have an understanding? Well, Madam Vese, I guess you're done talking. Enjoy the rest of the day. Artus! Artus! Where is this boy from? I still don't get it. And I'm highly disappointed. People are calling me just like that. Oh, they can't comply. That's rubbish now. Oh! God. Guy, relax. I can shake your mind. Kapo on Fulai. Kapo. Oma Kodwa in the school. Even other professors. One more pay our line in school. You know, share now. Tawan Shibi Omojo. You might who send you out of the class. Other people will do the same. OTDLO now. You allow this to happen. People they can take action. Of course. Well, I'm just tired. Abu. And yes, what are you guys still doing here? I sent you out of my doors and you still have the effrontery to come and hang around in my department? Now take your leave now. Leave this place. Well, I'm talking to you. Take your leave now. I guess we will not get to be introduced. And what's going on? That's not the reason I'm going to let you speak. And who are you? Well, that's for you to find out. Why are you moving close? What are you up to? The reason why I'm actually going to let this go right now is because we've not been introduced. This is Professor Williams, you know? Nice to meet you, Professor Williams. And what are you up to? Oh my God! Professor Williams, I hate being disrupted when I talk. So the very next time I say something to you, don't open your mouth. Alright? Idiots! Shut up! I hate being disrupted when I talk. Alright? So you just shut that thing to call him out. Because the next time you try this, I'm going to make sure I rip your bones from your body. Just shut up. Just shut your mouth. I want to look at that. Can you imagine? Don't. You don't. You. Professor Williams, don't push your luck. And I mean that. The very next time you disrespect me and my guys here, I'm going to make sure I rip your bones by part away from you, alright? You think I'm scared of you? I'll send you out of this school! Enough! Fools! Fools! That's it. Madam, you just have to do something. As in, this is getting serious. I think I'm the one with the mistake here. How? I mean, as in, I can't understand. Yeah. I mean, I should have introduced the boy to you the very day you got your employment letter. Introduced? I can't understand. Just introduce a student to me. I mean, there are some toes you don't step on. Yes. You see, that boy is the only son of the special advisor to the Minister of Education in this country. Oh, yes. I see. And he's the leader of the deadliest cult in this campus. Son of a special advisor? Oh, I see. Then get him rusticated. A cultist
Get him investigated, for goodness sake. You don't get it. I have spent 20 years of my life with rigorous activities to get myself where I am today. I am not ready to lose my job. I have not gotten another elsewhere. And even if I want to get another job, not now. And my own life too is on the line, madam. On the course of disseminating my duty, I don't want to lose my life. I have a family, have so many things that so many people are relying on me. I don't want to die. I'm still young. You mean you can do anything to a cold, rude boy that beats up his lecturer? Please do something. My life is on the line. Professor Williams. Okay, you obviously want me to spell it out to you. This particular boy's father, Chief Donald Adekunle, is the one that accredited me 2 years ago that got me in this position that I am in. And I don't think I would want to... Okay, you know what? We'll do something about it. Maybe you should change your department for now or something. See me at my office tomorrow. Mama riro, mama sheye, atọ́pinpin, irọ́ la mú. Ìwọ kọ́ lèmi, èmi kọ́ ni ìwọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá ṣe báyé nìyẹn. Ọlọ́run nìkan ló lè dáhùn sí. Àìsàn rè, sinimá kan gbòógì o, ẹ̀wà kọ́gbọ́n. Ajá ti ń gbó, ajá ti ń gbó, eyín ẹ̀ ti ń ká. Ọmọ ewúrẹ́ ti ń gùn yá ẹ̀, má ṣe kò tọ̀ lọ́ba kò tọ̀. Òwe nìyẹn ṣáàtìdì yẹn mú. Àìsàn rè, sinimá kan gbòógì o, wà tún ló yá. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ayé yìí kan. Ọlọ́run nìkan ló lè dáhùn sí. Àìsàn rè, sinimá kan gbòógì o, làtúngbèdè. Àdúrà ní ká máa ṣe lórí àwọn ọmọ tí a bá bí. Ẹ̀bẹ̀ ní ká bẹ̀ lọ́hùn kó má ṣe wọ́n lọ́mọ burúkú. Owó tá a bá ná lórí wọn jẹ́ kó fònà ọba ńlá. Ká má gbàrúwẹ̀ lórí wọn, ká má fojú sunkún lórí wọn. Kẹ́ni lẹ́ni má gbà ṣe wá ṣe lọ́jọ́ orin ayọ̀ wọn. Lọ́jọ́ orin ayọ̀ wọn, kárí èmi rẹ̀ wọn. Thank you. Yeah. Artus. Yes, Vivian. You know next week is exam. So glad I can shake with you. Shit, I'm away. At be 3 weeks. Luti camp me see bye. So kilofe. Oh, quick my lo see you still. Mali lock away for exam. Go see gangster. He knows what to do. Gangster. Yes. As in. All right. People join me. Normally in Kotimo Mansion, we wait about today at the end of every semester. I just write up my list and send it to the VC with instructions that no name on that list must fill a single class. So, come on, man. You know you're safe with me. Oh, thank you. You're darling. Thank you. Come on. So just go up to the bedroom and wait for me, alright? Okay, no problem. You know I like it. Damn, this looks rested. Hello, Vivian. Moanta. Okay. Pé kí ẹ bá mi bẹ̀ boyfriend mi, ẹ wá débẹ̀ wá lọ ṣe ìranù ẹ ṣe òṣì pẹ̀lú ẹ̀. Ṣó tẹ́ rí wọn tí ẹ kò dùn mí fún ẹ. Vivian, mi ò rò sí ẹ rárá. Mi ò rò sí ẹ, mi tí ẹ mọ̀ pé o lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Ṣó lẹ́yìn tí ẹ, ó fojú jọ èsì, ó ṣe ìranù kiri. Kò ṣẹjọ́ yín. I know how to get back to him. Bloody fools. Kí náà bí àpò ẹ̀wà. Kí n fún látẹ̀yìn òde òṣì níra. Mo tẹ̀wọ́n gbọ́ gidi ló fẹ́ bá wà. The Christian Student Fellowship of this school
we'll be holding an evening prayer today, 5 p.m. This prayer is coming for our forthcoming exam, which is next tomorrow. Really? Then I'd love to be there. Man, I black. For real. Look at this now. Artus. Artus. What is it? Who's that girl? She? Yeah, that girl. Who's she? She's one of those girls who they preach inside this campus. You don't know her. Preach? Yo. Alright, you can help us invite your friends. Alright. Please invite them See you all. when I get there. Alright. Thank you very much. Yeah. What were you talking to that girl about? It's nothing, eh? She stopped me right there, and she's saying something about Christian student fellowship, what. 5 p.m. today, and we're all invited. Seriously, Black. Have you not seen that girl on this campus before? Come to think of it, Black, what is your usefulness? Are you not supposed to be in charge of all these church girls, social girls, all these Oloshos, mocks girls on campus? Come and tell me what you want. Yes! Now you're talking my language. What I want is her. I want that girl at any cost. No going area. She's church. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ayé yìí kan, Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsọ̀rẹ́, sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Màmá ríro, màmá ṣẹyẹ, atọ́pinpin, irọ́ la mú, ìwọ kọ́ lèmi, èmi kọ́ ni ìwọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá ṣe báyé nìyẹn, Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsọ̀rẹ́, sinimá kan gbòkèrè ó ẹ̀wà kọ́gbọ́n. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ayé yìí gan, Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsọ̀rẹ́, sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Ajá ti ń mọ́. Sorry, excuse me. Do you by any means know if the fellowship is over? Yes, it is. I'm looking for someone. She has braids on. She's a bit fleshy, dark. I don't do that description. Does it fit someone in there? Okay. Just could you help me just tell her I'm looking for her, please. Alright, thanks. Màmá ríro, màmá ṣẹyẹ, atọ́pinpin, irọ́ la mú, ìwọ kọ́ lèmi, èmi kọ́ ni ìwọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá ṣe báyé nìyẹn, Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsọ̀rẹ́, sinimá kan gbòkèrè ó ẹ̀wà kọ́gbọ́n. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ayé yìí gan, Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsọ̀rẹ́, sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Ajá ti ń mọ́. Ajá ti ń pọ́ eyín ẹ̀ tí ń ká, ọmọ ewúrẹ́ tí ń gùn yá ẹ̀, má ṣe kò tọ̀ lọ́ba kò tọ̀, òwe nìyẹn ṣáàtìdì yẹn mú àìsàn rẹ̀, sinimá kan gbòógì ó wà tún ló yá. Ó kọjú. Good afternoon. Good afternoon. You said you're looking for me. Yes, actually I sent for you. I came to see you. Me or someone else? Yes, you. You see, my name is Artus, and my friends call me Cap. Sir! As you can see, my pastor is calling me. I'll talk to you some other time. Oh, sorry, I'm sorry, excuse me. Can I at least have your number? Damn. Can't even get a number. You can do better now. Can I have your number? Kill any model, Jackie for you,
mi ìwọ ni mo fẹ́ rí nǹkan tó rẹwà kò yọjú sí ni tó bá yọjú tán tí ò bá wìhàn kí la fẹ́ ṣe sí nǹkan tó rẹwà kò yọjú sí ni tó bá yọjú tán tí ò bá wìhàn kí la fẹ́ ṣe sí mo lówó ògbé mo lọ́lá ọ̀kan ipò ta ní kó tó ìfẹ́ ọba orí tẹ̀ tó bá kọlù wọn kò ní lè rálá ẹ̀ṣẹ̀ àgbàlagbà tọrọ fẹ́ bá mú àdọ́mọdé lẹ́sẹ̀kẹsẹ̀ ní àìsàn ni mo ní kò lóògùn oògùn kan tó ní reciprocal ní. Artus, what's your problem? I've been calling all this while you're not picking my calls. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà sọ fún mi? Later I'll just switch your phone, eh? Is something wrong with you? Sure, Ebisha. Eh? Are you mad or something? I want to be alone for now. I don't want to see anybody. That's too hard for you to understand. Okay, tí o bá gbọ́ Òyìnbó, máa sọ fún Yorùbá. Mi ò fẹ́ rí anybody fi mí lọ́rùn lẹ̀. Artus. Yes. You don't want to see me. Yes, I don't want to see you. You don't want to see me. I do not want to see you. Shati. Oh, hello. How are you doing? I'm fine. Hey, Nicola, you're one of the people I look up to as my role model in this school. Even in the department. But I have a little message for you. Message? Yeah. God showed me that He has a big work of evangelism for you. And this vision will change the status of your family. But He told me to tell you to be careful of deceit. Deceit. The word came bold. But you're more spiritual than I do. So I don't think I should be the one preaching to you. I pray God helps us to understand better. Amen. Shati, thank you very much. I really appreciate you. You see, kò séyàn t'Ọlọ́run ò lè lò. Let's pray to God. Heavenly Father, I thank you for this vision. I thank you for this soul the vision has been sent to. In the mighty King of glory. Amen. In Jesus' name we pray. Amen. Thank you for giving me the chance to talk to you. Shati, you're most welcome. I want to start going to the clinic now. When is yours? Oh, mine is Thursday and Friday. Alright, let me be on my way. Alright. Bye. Thank you. Deceit. What is the meaning of deceit? I don't really understand. Gangster, I want you to suspend all meetings for now till further notice, alright? Artus. Yeah. What's happening here? It's like I'm actually involved with this business and it's taking so much of my time. You mean that is your girl business? Well, if you don't mind, I'd like to be excused right now. I'll get back to you later. Meaning what? I mean, I want to be alone for now. Can't you just use your brains, gangster?
Unless I forget, date one girl. The girl, you know what I'm talking about, right? Credit account with like 300,000 naira. And I've done it myself, but you see, just do it. What's in Katie Artus? Seriously. Ọkọ̀jú sí mi, ọkọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí gan. Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀. Sinimá kan gòkè ọ̀la tó gbédè. Ajá ti ń gbó, ajá ti ń gbó eyín ẹ̀ ti ń ká. Ọmọ ewúrẹ́ ti ń gùn yá ẹ̀ má ṣe kò tọ̀ lọ́ba kò tọ̀. Òwe nìyẹn ṣáàtìdì yẹn mú àìsàn rẹ̀. Sinimá kan gòkè ọ̀wà tó ló yá. Bukola. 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 Bukola, please. Bukola. How are you? You again. And how did you get to know my name? Let's just forget about that for now. I need to talk to you. Excuse me. I don't have time for this. I need you. I need you. I need you. Please stand up. Why are you embarrassing me? There now. Stand up. Anything you ask of me, I will do. You know I love you, girl. You're down, don't go to me. You're shining it up on me, oh. This is amazing. Yeah. You mean it's been quiet since you returned yesterday? Exactly. He never said a word to anybody. He refused to eat. One puts up one color. Listen, I am yet to figure out. But continue more deduce nepe. Oda papdura meeting ba. Joe Bawe. Daddy mo gba we ọjọ́ méje because I didn't tell you. Mo gba nǹkan kan àdúrà. I have to do it. Yeah, àdúrà. Orí ẹ pé yẹn náà dá. Mo máa jókòó. Mo ní pé mo mú nǹkan bí iṣẹ́. Ọlọ́run ti gbàkóso. I want to believe pé àdúrà tèmi ti ń gbà. That's my belief. Mommy. Yeah. Àtàrà tí mo ti náà, Artus kò ṣe left for me. Okay, knock it dada. Bẹ́ẹ̀ni ma. Don't worry. I see. Ó kànlẹ̀kùn kò dáhùn. You know what? Into o ma ṣe fẹ́ mi nti ẹ. Ẹran díndín yẹn. Dín kó fi àlùbọ́sà tomato ṣàlàyé. No. Yìí tó ti wà tí mo ti sauce ó wà nínú kìnì ọwọ́ mi. Mi lè nítorí ọmọkùnrin ní jẹun. You know what? Yeah. Mo suspect the problem wa. Really? I don't think so. I think so. Hey, Mama, do you mean what you're saying? Who is she? She's Bukola by name. Artus. Yes, Daddy. Do you have a phone number? I mean, I can help to call her. Okay, where does she live? I don't know, Dad. I don't know. Yes, Adekunle Artus. I want you to know that your father is very rich. He's influential. Thank you. Because of his position in this country. We have never lacked anything before in this family. I want you to go in there, pick up your clothes, look for this lady everywhere. When you see her, I am rest assured she will talk to you. Are you sure? Yeah. And listen, you may wish to go with my car, any of my car. Just take one big one, you know, as a son of a special advisor to the Honorable Minister. Yes, that's my husband. Thank you so much, Dad. You can have my words. Anyone you like. And another thing is, please be assured that we are prepared to also come with you. I'm in. Thank you so much. I appreciate you guys. I love you, Dad.
I love you too. Daddy, I'm so excited. I'd rather car behind that. I'll take that. That's my son. Wow. Run along. Is this happening in my family? Adekunle Artus. Ló sọ̀rọ̀ báyẹn. Ní kò kí gbogbo wa ní gbogbo ẹ̀ lọ dáadáa. Àdúrà mi ti máa ń gba owó lọ́wọ́. Àdúrà ti gbà. Mi ìbẹ́ jiyàn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èmi ló ń pè ní ẹ̀yin guys. Come on, let me jet age ní. Ní 20th century tàwa yìí. Oh my God. Ewo, I love him. I'm loving him more. Ewo, bó ṣe wà composed, so calm, so he can be this sweet. But síbẹ̀síbẹ̀ wàhálà ṣì wà. You man, what is your problem? Even if you have to talk to me in the midst of everybody, not with this your look. Just look at yourself. Your chains, your earrings, your wristwatch, your belt, your shoes, your tattoo, everything, all about you is irritating. You know, okay. That is my address and my phone number. If you have to come to my hostel, please make sure you call me to avoid embarrassment, okay? Wow! Man, love makes you do crazy things. But I'll swear you're the man, man. I got it, man. I'm the man. I got you. I got you, man. I got you. I'm lost. Hello, how are you? Fine. I want to believe this is Chochi Villa. Sure. Okay. I'm asking after Bukola Jejenewa. Bukola Jejenewa. Wait, I'm coming. Bukola. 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 Someone is waiting with you. That's one over there. Okay. Good afternoon. How are you? Are you Bukola Jejenewa? My dear. Artus changed dramatically when he met you. Artus wá sílé tẹ́lẹ̀, ó wá dẹni tó ń pélé, tó ń sùn sínú ilé. In fact, ìsọ̀rọ̀ sí ẹ̀kan ti change. He used to be a very, very, very bad boy. He smokes, he drinks, he monopolizes ladies, cults, anything of wrong family, you mention his name. I so much believe in the power of love, because ever since he met you, Titi Moshin sorry, Loti sick. I believe so much in you. You are the only one that can evoke this change in him. Please help us. My home is dying. My husband is not happy. Though I'm not his biological brother, he's my stepson, but I love him so much. I need you to evoke this change in him. I need life back into my family. I love my husband so much, and I love my stepson. I believe in the power of love, and I believe so much in you that you are the only one that can help us change him. I need that change now. I'm not saying that you should date him, that's not compulsory, but I just need a change. This could be our last chance. I need you to change him, because it will go a whole long way for the family. You can have this for a start.
Mommy, ẹ má worry. Kò sí nǹkan t'Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run á fún wa ṣe. And thanks for coming to my small house. Your small room? No, it's not. This is my second home now. I'll come and check you from time to time. And we could even get you another apartment. I hope it'll still get this place more conducive for you if you don't mind. Mommy, ẹ jẹ́ ká ṣe ní díẹ̀díẹ̀. That's true. Well, medical student, 400 level. Yes. Wow. I still have this with me. Quiet, come on. I so much believe in the power of love because ever since he met you, Titi Moshe sorry, Loti sick. This could be our last chance. I need you to change him because it will go a whole long way for the family. Yes, actually I sent for you. I came to see you. Me or someone else? Yes, you. You can have this for a start. Artus. Yes, darling. You look good and handsome. Sure, you will like it. Mm-hmm. Well, if you don't like it, I mean, I feel a lot more comfortable. Kí làwọn ọ̀rẹ́ wa sọ nígbà tó rí ẹ pẹ̀lú Lókì? Àwọn yẹn. Oríṣiríṣi máa lọ sọ káàkiri campus. Mo gbọ́ wípé nísìnyí gan wọ́n sọ pé mo ti yá wèrè. Irọ́ ni o. Oh, kì í ṣe wèrè. You have just turned out to be a changed person. Well, yeah. What is yeah? It is yes. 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 Artus. Bukola. Mo gbọ́ pé òun fàgbọ́. Ó mutí. Ó dẹ̀ ń kóbìnrin. Pàpàǹbarẹ̀, you lead the most terrible cult in school. Kí ló fẹ́ káwọn èèyàn máa sọ? Tó bá rí èmi àti ẹ̀ta jọ ń rìn. Ojú wo ló fẹ́ kó máa fi wò mí? Bukola, kí ló fẹ́ kí n ṣe? Good question. You just have to promise me. We will change. Ó ní wo àwọn ọ̀wà yìí mọ́. Kó yíwà padà. Fún àǹfààní ara tiẹ̀ náà ni. And for your own future. Mo dẹ̀ lè jẹ́rìí sí. Bukola, pẹ̀lú nǹkan mi tó ń mí àti ìtí omi, I promise you, even with the last drop of every blood in my veins, I will change. And I would stop everything till Pastor Bukola will change. Artus. Yeah, with you by my side. Thank you. Thank you so much. Èmi náà dẹ̀ bẹ̀ gbàládùra
kó lè mú lè rí ẹ̀ṣẹ̀. Mamshe. And Artus, yes, you have to give your life to Christ. Artus, I was told that you renounce your membership as the leader of the most dreaded cult in the school, and you are now a changed person. I'm so happy for you. What is responsible for this? Let's say God. To God be the glory, ma. Oh wow. Yes, ma. Wow, that's a good one. That's a good one. Thank you very much, ma. So, now that you are a changed person, what are your plans? My plans, right now, I think I would just concentrate on my studies and generally stay out of trouble, ma. That's good. That's a brilliant one. Thank you, ma. That's good. Yeah. Now I am now free to arrest any cult member in this school. But in respect of that, I think I have a better suggestion, ma. Don't you think it's better if we hold more counseling for the students? I mean, shedding more light into the fact that what they do is wrong. And apart from that, ma, we should do more of anti-cultism crusades around school. You know, share pamphlets to educate them. You know, a lot of these students are quite ignorant about what they do. I don't think violence is actually the best approach. Don't you think so? Coming from you, I think that's a good one. That's a good one. I'm impressed. Thank you very much, ma. You have to run up now. Lectures. Yeah, you should. You should. Thank you very much, ma. Thank you. Serious? Artus, do you know how long we've been talking? Now he's talking to you. You really big for a day. Sweet dreams. Clinic tomorrow. My dear, I want to use this privilege to say a very big thank you to you on behalf of our family, because in Konti our obie you were able to do it successfully without no stretches like that. In fact, efforts in making me a better person cannot be quantified. Thank you so much. Oh my dear, check me so fine. I won't be ni mo rí yín torí wọ́n kọ́ ẹ ó sì gbẹ̀kọ́ ó wá fi ẹ̀sìn kún. Amen. Ọmọ ni amen. Daddy, Ọlọ́run la máa dúpẹ́ fún sir. She's quite pretty. Èmi ò tiẹ̀ rí yẹn. Here he comes. Yeah. How are you? What's going on? How you're not trying to steal my spot in my parents' heart? So you want to call on the parents to say just both of you, ni? Daddy, oúnjẹ ti ready, sir. Ǹjẹ́ létí
ẹ létí ẹ dẹ̀ gbọ́ mi ní dúró dé. I can't wait to eat too. Baby. Yes. Do you like this? Well, it's okay, but I don't like it. I mean, don't you think this is rather too cheap for me to like? I'm sorry. That was the dream. I don't have a meaning to it. How am I not meant for you? Bí àlàyé ṣe rí nìyẹn. I can't even think what the interpretation could be. Mi ò mọ̀ bóyá èmi ni mo ní àlàyé àbẹ́lòmí. You are. The dream is for you. How? How? How is it relevant to me? How? You have to be very careful of this. I can see a man deceiving you already. Ìran tó ní orí yẹn ìwọ ló ní. Deceiving me. How? Brother Wale, ẹ má torí pé ẹ ti ní freedom ní school sí kẹ́ máa wá wo àwọn ìwà tí kò bá Ọlọ́run lára mu. Àwọn ìwà tí lè wù lójú àwọn parents yín tẹ́ máa hide fún wọn. Ẹ máa wá wù yẹn níwájú Ọlọ́run. Tá wá ló superior jù. Ẹ need láti change. Ẹ̀yin nìkan ẹ máa ṣe oríṣiríṣi nínú school. Good afternoon, sir. Sister Bola, please just give me 1 minute, please. Alright, sir. Brother Wale, me ní time sí iná. Màá fẹ́ kẹ́ padà wá rí mi, ká jọ sọ̀rọ̀. God bless you. God bless you. Sister Bukola, how are you? I'm fine, sir. You know, Lenny can work and worry. Yeah, exactly. Ní àná ní fellowship, nígbà tí à ń gbàdúrà lọ, Ọlọ́run wá fi àwọn ìṣípayá kan hàn mí nípa yín. Ó reveal àwọn revelations kan nípa àwọn ìgbésẹ̀ kan tí ẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́. Mo tún wá fi ẹ̀mí béèrè dáadáa kó bàa lè yé mi sí. Ọlọ́run ní ẹ̀yin gangan ni. Ó ní ẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ kan tí ẹ lè já sí kòtò tí ò ní òpin tó dẹ̀ lè da ìrìn àjò ayé yín ráúráú tó lè bà ọjọ́ ọ̀la yín jẹ́. Mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni ìtumọ̀ ìgbésẹ̀ tí ẹ gbé. Ọlọ́run wá fi yé mi pé nípa relationship yín ni. Ẹ wò ó, ìbá dáa kí ẹ gbóhùn Ọlọ́run kí ẹ gbàgbé nípa ẹ̀ torí kò ní dáa kí ẹ fi ọwọ́ ara yín kẹ́ fi bà ọjọ́ ọ̀la yín jẹ́ o. Kò ní dáa kí ẹ fi ọwọ́ ara yín kẹ́ fi da ìrìn àjò ayé yín kẹ́ fi dàrú.
You still have a long place to go. And the sky is your starting point. Ẹ má torí ìní kẹ́ bá a dùn ọjọ́ ọ̀la jẹ́. Ẹ kàn máa mú ìkorò ẹ máa mú sínú ayé yín. Relationship again. Sister Bukola, ṣé a rí bóyá ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí níbi kankan rí? Pastor David, ìran tẹ́ ẹ rí sí mi ń sìn, òun náà ni Dr. Shati rí sí mi. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Yes, thank you Lord, thank you Father. Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run ọ̀kan ṣoṣo ni? Kẹ́ lọ sí 100 places, you will meet the same thing. Ọ̀rọ̀ yìí kan náà ni yóò máa fọ̀ fún yín lóòrèkóòrè yálà nínú àlá ni tàbí nínú ìran. Ó máa dá kí ẹ gbóhùn Ọlọ́run, kẹ́ ẹ tí ẹ pa ọ̀rọ̀ yẹn tì, kẹ́ ẹ turn a new leaf, and I know God will surprise you in a miraculous way. Ọlọ́run máa pèsè gbogbo ìhà tí yín gangan fún yín, ẹ ní gbé egun eléegun. Sister Bukola, let's pray. In Jesus' name. Amen. Mama ríro mama ṣẹyẹ atọ́pinpin irọ́ la mú ìwọ kọ́ lèmi èmi kọ́ ni ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá ṣe báyé nìyẹn Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsùn rè sinimá kan gbòógì ẹ̀ wá kọ́gbọ́n. Ó kọjú sí mi ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ayé yìí gan Ọlọ́run nìkan ló lè dáhùn sí. Hello, darling. Artus. Yes, darling. How are you? I'm very sorry for coming late. It's alright. I have to attend the deliverance service. Oh, well, it's alright. The most important thing is that you're here now. What is wrong with you, Kola? I mean, lately you've been acting funny. What's the problem? You know you can always talk to me. A problem shared is a problem solved, you know. Come on, talk to me. Artus. Yes. I've been going through some spiritual punishments for some 3 days now. Spiritual punishment? How come? That is why I called you to see you. And now I am here. Spit it out, darling. Just talk to me. Artus. Yes. We have to stop. We just have to stop this relationship. I know you are so sad now, but we just have to let the will of God prevail. Artus, I'm so sorry. I don't want this. But I promise to be a good girl. Your best friend forever. Please don't tell me you're falling, 'cause I wouldn't know what to do. Hello, Pastor David. All right, sir.
Okay, school fellowship. Okay, I'll be there, sir. Thank you, sir. That is my school pastor, Pastor David. I'm going to the school fellowship. Just take care of yourself. Ìwọ ṣálẹ̀ ní ìtọkàn mi o, jọ̀wọ́ dákun máa kọ̀ mí lẹ̀ o. Omi òkun fẹ́lẹ́lẹ́, ọ̀sàsù nàrè. Kí ni mo mọ̀ ẹ́ fún? Mi ò lókè méjì. Praise the Lord. Hallelujah. Let's praise Him once again. Hallelujah. Sister Bukola. Ọlọ́run fi àwọn ìṣípayá kan wọ̀n ní. Àwọn ìṣípayá yẹn dé ó ń ṣe èmi gan lára bákan. Because God just ministered to me and told me pé kí n gbé ministry jáde nínú school, kí n lọ establish ministry yẹn síta. Wọ́n pe ọmọ ìlú ọdún ó kọjá òye mi. Because irú iṣẹ́ báyìí kì í ṣe iṣẹ́ téèyàn ní ìlú dáṣe. Ẹni ọmọ gẹ́gẹ́ bí olórin náà ṣe sọ. Ó ní ẹni Ọlọ́run pé lọ́ọ̀lọ́run yan, ẹni Ọlọ́run yan ló ṣe lógo. Ṣe mí lógo torí bó o ṣe mí. Ṣe mí lógo torí bó o ti. Mo máa bèrè lọ́wọ́ lọ́wọ́ iṣẹ́ yìí ò ṣe é dá ṣe. Mo fast, mo pray. Ọlọ́run á jẹ́ kó yé mi nínú àdúrà yẹn pé òun máa fún mi ní olùrànlọ́wọ́ kan tó máa jẹ́ pàtó mi tàbí ọkọ̀ pé iṣẹ́ débi èrè débi tó máa lábì tó máa lábì ló máa jẹ́ kó yé mi pé àwọn ọmọ Amy. Pastor David, ọ̀rọ̀ yín ò yé mi. Can you please speak the language I understand? Well, nígbà tí ọ̀rọ̀ yẹn ò yé mi náà dáadáa, Ọlọ́run ló máa provide helper, somebody that will be there for me all through the journey, and that person is going to be my wife. So Ọlọ́run ti jẹ́ kó yé mi pé ẹ̀yin ni ìyàwó tájọ́ máa ṣiṣẹ́ ẹ̀yìn lógo. I can see a man deceiving you already. God, I have been fooled. I have been deceived. Pastor David, èmi àti yín, ọkọ àti ìyàwó, ṣórí yín ò dàrú. Ṣé mo gbọ́dọ̀ sọ? Yes. Èmi àti yín. See, let me explain. Ègbé ni fún ẹni tí a kò fi hàn tó ń ṣe. Ìbùkún sì ni fún ẹni tá a fi hàn tó sọ ọjà. Keep short! Ẹ ti já wèrè. Orí yín ti dàrú. Please don't tell me you're falling. Hello? How? When? Where? You. Pastor David. You. I'll come back for you. I'm coming back for you. You.
Well done. How is it? How is he? Very sorry. We lost him. No, please. Madam. Nurse. Madam. Madam. I know I was responsible for this. Nítorí àìmọ̀kànmọ̀kàn mi. Mo fi pàdánù Artus. May his soul rest in peace. Shati. O Papa the doctor. Ben, that was 2 years ago. Where do I start from now? My dear, out of the broken pieces of the past, God will surely build an edifice of hope. Ojú sí mi, ọkọ̀ yìí sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí kan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Màmá ríro màmá ṣẹyẹ atọ́pinpin irọ́ la mú ìwọ kọ́ lèmi èmi kọ́ ni ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ bá ṣe báyé nìyẹn Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó ẹ̀wà kọ́gbọ́n. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí gan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Ajá ti ń gbó ajá ti ń gbó eyín ẹ̀ ti ń ká ọmọ ewúrẹ́ ti ń gùn yá ẹ̀ má ṣe kò tọ̀ lọ́ba kò tọ̀ òwe nìyẹn ṣàtìdìyẹn mú àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó wà tún lóyà. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí gan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Àdúrà ní ká máa ṣe lórí àwọn ọmọ tí a bá bí ẹ̀bẹ̀ ní ká bẹ̀ lọ́hùn kó má ṣe wọ́n lọ́mọ burúkú owó tá a bá ná lórí wọn jẹ́ kó fònà ọba ńlá ká má gbàrúwẹ̀ lórí wọn ká má fojú sunkún lórí wọn kẹ́ni lẹ́ni má gbà ṣe wá ṣe lọ́jọ́ orin ayọ̀ wọn lọ́jọ́ orin ayọ̀ wọn kárí níbẹ̀ o kó má dé bànújẹ́. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí gan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúngbèdè. Ó kọjú sí mi, ó kọ̀yìn sí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yìí gan Ọlọ́run nìkan ló lè dáhùn sí àìsàn rẹ̀ sinimá kan gbòkèrè ó làtúngbèdè.